Alhamdulillah rabbil alamin adupe pe okun ah wa inu hadith an Muhammad pe je pe awon kan so pe hadith yen awon kan le da'if ni awon kan a sha ri pe oro na oro to ni ye lori ni oni ma lam yashkurun nasa lam yashkurullah bu ben ti o ba dupe feyan oni dupe folohun be si ni boy oku ba se mo o na le se fi nuju bu ben ti e sowo si wa lori to e ko ngbe aten yo bu je to ma sowo si wa lẹ́yìn bá ti a ti ń kí àwọn tó ṣọwọ́ sí wa yìí àdúgbò fún yín pé ọlọ́run bá ti kílẹ̀ rẹ̀ yín pé ìlàyé ń ṣe akáre tó mọ́ láàá sí dáadọ́kùn bí a bá dúpẹ́ oore òun ṣàlékún oore fún wa èdè àfi ń dúpẹ́ ló gbẹ̀yìn tẹ́ràn wá lọ́wọ́ lórí ètò wa tọdún yìí ramadan program tọdún yẹn kú òǹgbẹ pé a dúpẹ́ lọ́wọ́ yín o ẹ ṣe ọlọ́run bá bá fi ọ̀rọ̀ pọ̀ fún yín gbogbo àwọn tí a ṣe bí a ti lágbára mọ́ àlékún oore àánú ọlọ́run bá ṣe bẹ̀ fún yín ṣáàlà oore òjijì táwọn náà tẹwọ́ sí ọlọ́run fi lè wà lọ́wọ́ aburú oníkàn yìí o bẹ́ẹ̀ ti dùn wá lórí inú lórí ètò tọdún yìí bí ẹ ti lágbára mọ́tẹ́ náwó sí wa bẹ́ẹ̀ náà ti ń tẹwọ́ sọ́rọ̀ ẹ̀ ní káwọn náà ló fìfo gbogbo ẹni tẹ́ ẹ ṣe tá a fẹ́ fún wa ọlọ́run bá ṣe tẹ́ ẹ náà fẹ́ fún yín ẹni tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ṣe lágbára mọ́ ọlọ́run bá gbà láì jù báyìí lọ́dún tí ń bọ̀ á ti ká péjú ṣe ní tẹ́ ẹ tó fi sọwọ́ sí wa lórí ètò lọ́dún tí ń bọ̀ á jẹ́ kó ju tọdún yìí lọ àláfíà tó wá pé àtẹ̀mígùn tó lálàáfíà ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún yín inshallah ìwájú báyìí lẹ́ẹ̀ máa lọ ẹ̀ níwá sẹ́yìn láéláé a dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ nígbẹ́ ẹ̀ fojú rí ìnà wa ẹ̀ sì fojú pa wá rẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ti lágbára mọ́ ẹ sì jó tìwà lórí ètò rẹ̀ kú ń bẹ yóò máa lọ wájú fún yín ni láti ní àwọn alhaji wa bashir olùṣègùn faro tí wọ́n jẹ́ ọ̀gá iléeṣẹ́ kobach ventures nigeria limited a dúpẹ́ lọ́wọ́ yín ọlọ́run bá dúpẹ́ fún yín alhaji wa abdulrasaq sufi àmọ́ dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ àánú ọlọ́run wà ní fìyínlẹ̀ ṣé wa kórede láti amẹ́ríkà a dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ ọlọ́run bá máa ṣàlékún àánú fún yín bákan náà ẹnjìnìà muhyiddin yusuf àmọ́ kí yín púpọ̀ alùmílọ́gbẹ̀ẹ́ nù ọlọ́run bá fi sọ́wọ́ yín o bákan náà chief ìṣọ̀lá sọ́búrú adéyẹmí a dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ fún àtìlẹyìn tẹ̀sí fún alórí ètò wa tọdún yìí ebi ò ní pẹ̀yìn náà ọlọ́run ò sì ní fiyín lẹ̀ bákan náà alhaji wa ayọ̀ aminu click nigeria limited iwájú báyìí lẹ́mọ̀ ọlọ́run ò ní fiyín lẹ̀ o alhaji wa misbah ọ̀bọ́lárin wa àmọ̀ dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ a dúpẹ́ pé òkun alhaji wa liadi yinka ọlápàdé chairman of anzarudin kaduna a dúpẹ́ lọ́wọ́ yín o fún bẹ́ẹ̀ ti tìwà lórí ètò tọdún yìí ọlọ́run bá tiẹ̀ yín náà lẹ́yìn bákan náà alhaji wa mashood yinka kisanya àmọ̀ dúpẹ́ lọ́wọ́ yín alhaji wa mk alabi ọlọ́run ò ní fiyín lẹ̀ bẹ́ẹ̀ ti dúró tìwà lórí ètò wa lọ́dún yìí ọlọ́run bá dúró ti kan ní tí náà ẹ̀ ní sunkún lórí gbogbo tẹ́ bá kójọ alhaji wa shoaib ade àmọ̀ dúpẹ́ lọ́wọ́ yín ètí mi ètí mi nìkan ní ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́ gbogbo àwọn ọmọ yín ọlọ́run bá tẹ̀ wọ́n síbi tẹ́ fẹ́ inshallah barrister ọ̀gbẹ́ni biola oyebanji àmọ̀ dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ fún bẹ́ẹ̀ ti tìwà lẹ́yìn lórí ètò yìí ajẹ́wà fatima olówó kúre adúpẹ́ pẹ́ òkun alùmílọ́gbẹ̀ẹ́ nu fún àwọn tẹ̀sí fún alórí ètò wa tọdún yìí alájàwà muslimot ọláwuyì àmọ̀ dúpẹ́ lọ́wọ́ yín alájàwà muslimot ajibade adúpẹ́ lọ́wọ́ tẹ̀yìn náà alájàwà mansura tó dùsàmì adúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ fún bẹ́ẹ̀ ti dúró tìwà lórí ètò wa tọdún yìí bákan náà alájì wa aminu lai aliyu nasara àmọ̀ dúpẹ́ lọ́wọ́ yín adúpẹ́ pẹ́ òkun iwájú bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa lọ alájì wa abdulrasaq kọ́lá wálé yusuf adúpẹ́ ọlọ́run bá dúpẹ́ fún yín bàbá wa palanda lawal àmọ̀ dúpẹ́ lọ́wọ́ yín alájì wa aishi fasasi akitude adúpẹ́ lọ́wọ́ yín o alájì wa suleiman adébáyọ̀ adúpẹ́ lọ́wọ́ yín alájì wa habib majid growers aluminium àmọ̀ dúpẹ́ lọ́wọ́ yín àmọ̀ní ṣubú alájì wa abdulrateef mustapha chairman of nawarudin ami o alájì wa engineer ahmed lawal adúpẹ́ lọ́wọ́ yín alájì wa nurudin abubakar godde adúpẹ́ lọ́wọ́ yín alájì wa abdulrasheed olabode ẹṣẹ púpọ̀ lórí ètò wa ti ràn wá lọ́wọ́ alájì wa muslim ọ̀tọ̀mọ́tọ̀ṣọ́ adúpẹ́ lọ́wọ́ yín alájì wa balikis lawal adúpẹ́ lọ́wọ́ yín o anzaudin kaduna branch adúpẹ́ lọ́wọ́ yín anzaudin kaduna south division adúpẹ́ lọ́wọ́ yín brother abdul fatai àmọ̀ dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ẹni tẹ ràn wá lọ́wọ́ lórí ètò tẹ kí wọn lẹ́yìn ọlọ́run bá kí ẹ̀yin náà lẹ́yìn a bá dúpẹ́ fún yín a bá ṣàánú yín ọdún ìta ṣe kò ní jáṣe mọ́ o shukran wa jazakumullahu khairan wa iyana salamu alaykum wa rahmatullahi wa barakatuh.